ọlọ́pẹ́lọ ọpẹ́ àdáni wáyé ọba tó dá ọ sí òwà láyé èrè mú lọ́pẹ́yẹ jáde ọba mi òkè àjọkẹ́ arẹwà obìnrin ọmọ tó wẹ̀ ẹ́ lódò tí gbogbo ọkùnrin yọ̀ wọ́ṣẹ́ wọ́n ní tèmi ni ó ṣe tèmi ni ó gbámú tèmi ni ó fi wẹ̀ tèmi ni ó fi rárá ọmọ náà ti wá dàgbà náà nù lọ́lẹ́lẹ́dùnkù mọ́re mo ní kó o pẹ́ra aṣọ́dúnmọ́dún aṣoṣùmọ́ṣù lọ́lẹ́lẹ́dùnkù mọ́re ọba fi òkè èyí ó ṣe lóòní lọ́lẹ́lẹ́dùnkù mọ́re kó o ṣe mí sí nínú owó ńláńlá ìdáwọ́lé rẹ kó mọ̀ ìyọrísí rere ni kó mọ̀ ṣọ́kú mọ́ wọn òbí rẹ lójú lọ́lẹ́lẹ́dùnkù mọ́re ọba fi òkè ó wá kú délé bàbá rẹ tó relé lọ́jọ́ ọjọ́ sí ó kú délé rẹ lọ́lẹ́lẹ́dùnkù mọ́re láyọ̀ lápá tẹ́lẹ́sẹ̀ ọ̀gá ogójú lọ ó wá di ilé bàbá rẹ gangan nílé akínlábí ìwọ ọlọ́mọlẹ́gùn lè já ọmọ awútútù níwájú ológun ọmọ àkọ́ni ọtí ò ráyè rẹgbẹ ní Modakeke ẹ̀yin lọ́mọ àkọ́tí ń bẹ nígbó lọ́jọ́ sí tó ń kéré Modakeke ní kò kí àwọn bàbá tó gbé bí lọ́mọ ó ti wá aṣọ ọ̀dọ́ ọ̀bí ó ní lọ́lá dání wáyé àti lọ àti bọ̀ rẹ kó mọ̀ já sówó kó mọ̀ já sọ̀rọ̀ lọ́lá ẹlẹ́dùnkù mọ́re ọba mi òkè iwájú rẹ owó ẹ̀yìn rẹ owó lọ́lá ẹlẹ́dùnkù mọ́re tọkùn tòsí rẹ kó kórè mọ́ra happy birthday to you ọlọ́jọ́ ọ̀bí òní kò pẹ́ láyé.